Akin, ó dàbẹ́ ni pé o mọ̀ mi. Ṣoré mi tó ń wò yìí, ọmọ àbújẹ́bùdànù ni gbà bẹ́ẹ̀ ní ìmọ̀lá tó wọ́kọ̀, dẹ̀ máa ń ṣàánú ṣeré mi. Ṣorí ìjọ́ tí mo ti bẹ sọ̀rọ̀ oní fífẹ́ ọ̀nà fífẹ́ tó ti sọ pé no, àtijọ́ ìlú mi gan ti rí ìṣẹ́ kúrò ní máìdì pátápátá. Bọ́ ṣorí ọ̀rọ̀ iṣẹ́ yẹn ló jẹ mí lógún. Àníjọ́ tí mo bí iṣẹ́ ń délé ńjọ́ yẹn, mo ní láti gbá bàbá yẹn láago pé wá o, mo léèyàn kan o tó ní problem, mo ṣàṣàlàyé fún. Ó dẹ̀ promise mi pé anytime any day tí bá ti mú ẹni yẹn wá, kò sí problem. In fact, o need application. Honestly. Tó bá ti rí ẹ báyìí kẹ́kọ̀ọ́ jọ ríra yín, kẹ̀dẹ̀ bára yín sọ̀rọ̀, ó tàn. Bọ́lá ló wá bọ́ sílé ìwádìí. In fact, mi ni mo ṣe lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ ara ẹni. Anyway, mo fẹ́ jáde. Tó bá mọ̀ pé ò nínú àjàlejò débẹ̀. Kí ni mo ṣe? Mo ti mọ wá rí ẹ̀fún náà nìyẹn. Ok. Jẹ́ ká fún o ṣe ń gan rẹ̀. Tẹ́rẹ̀ bí ẹ̀rọ ìgbà rẹ̀ ló àwọn ẹ̀dá. Àwọn ẹ̀dá. Wọlé ṣá. Kí ni kí n fi lè ṣe? Mo fún ẹ. Bọ́lá. Mo bá má ṣe ìyọ̀nù ìwé lè nà ó. Ṣókèrè ni. No. Look. Sori, mo appreciate nǹkan tó ti ṣe fún mi láti ọjọ́ ẹ̀. Pàápàá nǹkan tó ṣe fún mi tó ń dùn mọ́ mi nínú jù. Ní wípé o bá mi ṣe ọ̀nà tí máa róúnjẹ jẹ. Sórí ìyẹn ju gbogbo eléyìí lọ. Ìyẹn gangan ló múnú mi dùn. Èmi gan ló yẹ kí n máa mú owó kí n máa fẹ́ kó Bọ́lá gbà ó ṣe. Tuti yẹn sì inú mi dùn gan. Akéèmọ̀ kan ti fẹ́ mi. Ṣé owó tí mo fún ẹ ó ti bí mi wá mo kàn mọ́mọ́ fún ẹ ni. Tó bá dẹ̀ mọ̀ pé ó kéré, títí tí mo lè lọ fi sí fún ọ. Bọ́lá má ṣe mí lọ. Mi ì sọ pé ó kéré. Mi ò sọ pé inú mi ò dùn sí. But wo èmi ló yẹ kí n máa fún ẹ ní nǹkan. Ọlọ́run ó ti ṣoore fún mi tó kọjá nǹkan tó rò tó wọ́n lérò. Ṣé mo pé ńjọ́ tí a ti sọ̀rọ̀ afẹ́ra ni mi ilẹ̀ ó dẹ̀ mọ́ o. Mo gbọ́dọ̀ sọ fún ẹ. Mo nífẹ̀ẹ́ gan. Mo dẹ̀ ṣe ń nífẹ̀ẹ́ gan. In fact, ìmọ̀ bí mo ṣe lè express náà fún mi. Bọ́lá. Mo rò pé a ti sọ ilé àti ìyànjú ẹ̀ tipẹ́. Mo ti sọ ẹ̀dùn ọkàn mi fún ẹ. Wọ́n lọ́dọ̀ kí n gbàgbé ń pa ẹ̀. Sódúró Ọlọ́run tiẹ̀ má tún repeat ẹ̀ mọ́ jọ. Ní àgbàgbé ń pa ìwé sọ̀rọ̀ jọ. Akin, kò sí ẹ̀ṣẹ̀ nínú kí obìnrin nífẹ̀ẹ́ rẹ̀. To tell you the fact, ṣé bó ṣe ń wò mí mi kì í lọ́ọ̀ fọkùnrin o. Mọ mi ò tiẹ̀ mọ̀ àìmọye irú ẹ̀ tí mo ti fẹ́ tí mo ti gbàgbé wọn. Mọ bí tiẹ̀ ṣe jẹ́ ṣáà ni. Ọjọ́ tí mo dẹ̀ rí ẹ, mo kàn ní kí n jẹ́ ń bẹ̀ kí n dẹ̀ yọ ẹsẹ̀. Mi mọ̀ pé nǹkan tó máa dọ̀ràn sí mi lọ́rùn bẹ́ẹ̀ yẹn.
Akin, try to be considerate. I love you. Well, don't do your love. Don't do your love. If I came at any misunderstanding at all. Most of when I have a wife at home, I have kids. I can't imagine it. Sorry. Possible, oh. I'm sorry. Possible. No way. Akin. Ó ṣe pé mo fẹ́ dálé ẹ̀. But I just want you. Voilà. Wake up. So here, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. If you have it in your mind, but be quiet. It's coming. Why? Oh, No bad. sure. Yeah. Ṣé o sì yá àmà rẹ láàárọ̀? Okay, one worry. Just give me 2 minutes. What's the problem? Kumali. Akin, kí ló wá kùnà láàrin ìwà àti Bọ́lá? Ó kọ̀ lọ mẹ́sì lédì yẹn ni náà. Òkè ó wá sọ́dọ̀ mi níjẹta. Ó sọ pé òun fún ẹ lówó kan ọ̀dẹ̀ bínú sọ owó lu òun. Kí ló dé? Báyìí tí ń jó mọ̀ pé ẹni tó fún ni ló ń jẹ́ lè gbóúnjẹ padà ṣá. Ṣó mọ̀? Sọrí má dà Bọ́lá lò. Ọ̀rọ̀ nǹkan bí ń tẹ́ lòun ló lọ ń kà fún yẹn. You understand? Mo jẹ́ kó realize pé kò ń ṣòro ẹ̀ kó máa fún mi ní nǹkan. I mean, nǹkan tó bá mi get is enough for me. Tó ti yẹn sìn pé èmi gangan lẹ́yìn kí n máa mú nǹkan fún un ṣe kí n máa show appreciation. Mo ṣòro ẹ̀ kó tó máa fún mi ní nǹkan. Kọ́ tí mo sọ fún ni yẹn. Ṣoṣo ibò ṣe ń gbé gbà yẹn kan kékeré ìwé kó máa gbé lọ bẹ́ẹ̀ yẹn àtọ́. Torí bó ṣe ń sọ ń jẹ́ kí n mọ̀ kó dùn ún gan. And then sórí love ó le gan. Àdèwọ́ ló mọ báwo ló ṣe máa ṣe pé máa play game yẹn pẹ̀lú ẹ̀. Ǹjẹ́ o believe pé ẹni tó fún yàn ní ìjẹ́ ó lè gba ìjẹ́ padà ṣá? Ó Sunday èyí tí máa sọ ní ojú sọ yẹn. Ṣé ọ̀pọ̀ náà lè lọ kọ́kọ́ bẹ̀rẹ̀ fi láàkọ́? Mo sọ pé lady mi ò fẹ́ ọ̀kan ṣe pẹ̀lú ẹ̀. O ní abánijẹ́ ti ṣe ìdílé kan kìnìún kan pé kí n jẹ́ kó bá mi ṣe. Mo mọ̀ pé nǹkan kan máa tẹ̀yìn ẹ̀ jáde ni. I can read meanings into it right from the onset. But wọ́n náà ló tì mí débi tí mo wà. Ṣé bá a sọ fún un tí wọ́n náà ló mojú ẹ pé mo ní kó go ahead. Tó ti yẹ ẹsìn whatever tó bá fẹ́ ṣe kó ṣe é. Jẹ́ kó ṣe é. Ṣoṣù kó tàbùkù. Ó ti tán lọ. Ó ti tán. Ọ̀rẹ́ mọ́kànkàn rẹ̀. Bọ́lá bá Bọ́lá ni àwọn lè pè Tọ́lá. Bọ́lá kẹ́lẹ́. Pátá. Kí ló ṣe? Débi ti báyìí. Kí nìkan náà ò lè rọra. Bó ló wá kó gbogbo ẹ̀? Bó ló kó? Tó bá súnmọ́ mi, màá jẹ́ lójú. Bó ló wá kó gbogbo ẹ̀ lọ́sìn yìí? Ó yà kó wá. Tí ẹ ṣì ní sùúrù. Ọwọ́ bà.